fòrò yíyan mi pẹlẹbẹ igi ni bàbá yín gbélé mi lọ́wọ́. Àwọn onípẹ̀lẹ́ mọ̀ ń gbọ́ bí mo ti ń wí o. Aya Adédèjì ìjà òdọ́là mọ̀ ń gbọ́ bí mo ti ń kó kí láwọn bàbá rẹ̀. Ó tún dẹ̀ lẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀wẹ̀. Mo tún ní kẹ́ fòrò yíyan mi lẹ́yìn. Ẹni kì í gúnyán lẹ́bẹ̀ kí n ro kàkọ́ mi ìníjọ. Mo gúnyán lẹ́bẹ̀. Mo tún ro kàkọ́ mi ìníjọ. Kàkà kẹ́ fòrò yíyan mi pẹlẹbẹ igi lẹ́gbẹ́lẹ́ mi lọ́wọ́. Ó tún dẹ̀ lẹ́ẹ̀kẹta ẹ̀wẹ̀wẹ̀. Mo tún ní kẹ́ wá fòrò yíyan mi lẹ́yìn. Ẹni kì í gúnyán lẹ́bẹ̀ kí n ro kàkọ́ mi ìníjọ. Mo mà tún gúnyán lẹ́bẹ̀ o. Yétúndé. Mo tún ro kàkọ́ mi ìníjọ. Kàkà kí wọ́n ó fòrò yíyan mi nílé yín. Pẹlẹbẹ igi ni wọ́n gbélé mi lọ́wọ́. Àṣẹ wọ́n mú wọ́gùn lóró òkè o. Nàmúnàmú lóró òkun. Àmọ̀rò ń pàdé òrò ń pọ̀pẹ̀. Àmọ̀rò tí pàgbà àgùdà ni wọ́n kó kí ilé bàbá yìí. Ẹ̀gbá mo ṣẹ́yìn òrò ní tó ṣẹ́tẹ̀ egun. Ẹ̀gbá àmọ̀rò lọ́ta olúmọ́jọ́ bí ọmọ àṣẹ ti mú mi kíkan ń kíkan. Àmọ̀ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé o. Àrídì òkò lójú ogun. Kò sóhun tí wọ́n ń ṣe ní Mẹ́kà tí wọ́n kì í ṣe lágbàtà ni. Wọ́n mọ̀bí sẹ́mísẹ́mí ní Mẹ́kà. Ẹ̀yìn mọ̀bí odò ògùn lẹ́ka. Fún wọn gàràfà ní Mẹ́kà lẹ́bẹ̀yìn golúmọ lóde Ẹ̀gbá. Ọmọ Ẹ̀gbá méjì wọn kì í jàrá wọn níyàn rárá o. Bí kan bá ń pẹ́ báyìí sí. Èkejì á sì mọ́ ń pẹ́ bá wà ní nílé bàbá tó bí ọlọ́wọ́. Ẹ̀gbá láàpẹ́ o. Ẹ̀gbá lòun. Àbọ̀ ọmọ pé Ẹ̀gbá lọ̀làjú ti bẹ̀rẹ̀. Ẹ̀gbá lọ̀làjú ti ṣẹ̀ wá. Kò sọ́mọ Ẹ̀gbá tí ò máa yé jẹ́ nínú ayé mi. Aya ìjà òdọ́là mo ní mo tún ṣe kọ́mọ́kọ́mọ́ o. Aya Adédèjì ìjà òdọ́là mo tún gbàlẹ̀ ọkọ rẹ lọ. Ìjẹ̀bú ìṣíwọ̀ níṣẹ̀lẹ̀ olówó orí rẹ̀. Ọmọ ẹlẹ́lẹ̀ ńlá ìṣíwọ̀ tó fi ìbẹ̀rù tó fi ìbọ̀wọ̀ tó fi bọ́ lórí láàfin ọba. Ọmọ Yèlérù ọmọ aṣọwọ́ lágbẹ́dẹ́gẹ́. Ọmọ ṣòṣọ́yìn ọmọ ṣékèrú ọ̀gbọ́n. Ọmọ olúṣòògùn Òṣùà. Ọmọ ànínáwó ọmọ párógùn yẹ̀kẹ̀. Ó pàrákàlà ṣíáṣíá. Ọmọ ògbóyè gbogbo gbàlà. Ọmọ adáṣọ bíi ẹni yóògùn. Ọmọ olówó joyè méjì pọ̀. Ìbà ẹlòmíràn ẹ máa rọkàn jẹ. Ọmọ òjòyè kóyè wù ní jẹ. Ọmọ adáṣọ lẹ̀ lóye ni wọ́n pò kí ilé olówó orí rẹ̀. Mo ní wò lè ṣàìbájà búrẹ́lẹ̀ o. Torí owó dọ́là tí ń bẹ lọ́dọ̀ wọn ni. Gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ pátápátá ló lọ́wọ́lọ́wọ́ nínú ayé bí o. Ìjẹ̀bú ọ̀gbọ̀nla lọ́rẹ̀ ẹ̀lẹ̀. Kò sẹ́ni mẹ́gùn ọ̀gbọ́n bàrà rí balómẹ́gùn ọ̀gbọ́n rẹ̀ mọ́. Ọmọ àfínjú Ìjẹ̀bú tí fọkọ rẹ̀ ẹja pèlò. Á sì tún fọmọ rẹ̀ dolúwo. Ó lẹ́ni ò bá dùn kókó wí o. Ó lẹ́ni ò bá dùn kókó wá sàn. Ìjẹ̀bú ọmọ aládì ìyẹ́ ògògò bàtà. Ọmọ adìyẹ gòròkù oko lélẹ̀. Ara òrokùn bébára òlàdì ìyẹ́. Ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀. Ọ̀yọ̀yọ̀ mọ́yọ̀ mọ́ torí ti ṣe ni ò lè pani. Ọmọ dúdú lé òmọ bẹ ẹsẹ̀ níjọ́sí. Pupa tó wọ̀ bẹ ẹsẹ̀ òkúkú sí i nílé. Ọmọ mo rẹ́yẹ̀ mọ́kàn roko. Mọ́rọ́kò tá ẹ̀yẹ́ sì ti lọ. Ọmọ mo níṣu nílé wò lọ́bẹ̀. Ọ̀bẹ tí bẹ́ẹ̀ ni lẹ́yìn wo pọ́n. Ọmọ onígbò mọ́dé mọ̀dé o. Ọmọ onígbò mọ́wọ́ mọ́wọ́. Ọmọ onígbò kan àjòjì wọn ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì kan bá wọ̀ gbòòrò.